Father, in Jesus' name, amen. The Lord that is great and mighty in battle, we thank you for this great opportunity once again this morning that you are giving us to search the scriptures together. Lord, be thou exalted in Jesus' name. Amen. Father, we come unto you this morning. We want you to speak your word through us like a living oracle. Father, do so in Jesus' Amen. Name. Amen. Speak. You are welcome this morning in Jesus' name. I will say glory be to God in the highest. At this morning, we would like to share the word of God on the topic, you will get there. You will get there. Let's turn our Bible to the book of Job chapter 3, Job ori keta, verses 19. Job chapter 3, Job ori 17 to 19. They are the wicked cease from troubling, and they are the weary be at rest. They are together. They are not the voice of the oppressed. The small and great are there. Hallelujah. Hallelujah. Ninu ese oro yi. In this verse, ari wi pe oro Olorun ko si re ati lowuro yi. This morning, a fe so lori akori wa de ibe. We want to get scripture talking about the topic, you will get there. Wa de ibe, you will get there. Ore o ibi kan wa ti an pe ni ibe. Friend, there's a place we call there. Ti an pe ni ibe, there is a place we call there. Now, nigba ti o ba de ibi ti an pe ni ibe, if you have got to the place we call there, ibogo la n pe ni ibe. Yeah, do we call there? Ore o, friend, iwo olugbo ibi ise logo is a place of glorification. Aye nla ta ti pese fun o, ibi idalola fun o, the honorary place that is being prepared for you. When we say there, ta ba so pe ni be, there is a very significant place. Ibe je ibi kan laju, a place that is unique. Ibi kan ti o ni olaju, a place that is prepared for you. Ibi kan ti o ti seto fun iwo. When we say you will get there, ta ba ni pe wa de be. Beloved, I want you to listen attentively. Eh yara mo fe ki e tesi sile, so that you be able to understand the message that I'm passing across. Ki e le mo nkan ti mo so fun yin. In the book of Job chapter 3, ninu iwe Job ori keta, if you begin to read from verse 1, kalati ese kini, you will see that Job was referring to his life. Abari pe Job so nipa oro aye re. Now he started to open his mouth and cursed his day. Obe lati fi ojo re bu, because of what happened to him. Nitori nkan ti o sele si, because of what he passed through. Nitori nkan ti o ti la koja, may I say what is passing through. Abi nkan Job has said, Job so wi pe, let the day perish. Je ki ojo ki o segbe, where he was born. Nibi ti won ti gbe bi. That is, he caused the day of his birth. O bu ojo ti won bi. Because of what? Nitori kini? Because of the calamities that befell on him. Nitori buburu ti o sele si. Because of this a problem that befell on him. Nitori isele buburu ti o sele si. Because of the situation that he found himself. Nitori nkan ti o bi to ba ara re. You know, before the advent of this, kini
tó ṣe lẹ̀. A rí pé Job ti máa ń bẹ̀rù tàbí jáyà. We saw that Job is always afraid. He's always afraid. Pé káwọn ọmọ má ba ọmọ òun kọlu Ọlọ́run. So that his own daughters and son will not be able to offend God through him. Ojoojúmọ́ ló máa ń wá ojú Olúwa. Every day he look at the face of the Lord. Nítorí àwọn ọmọ rẹ̀. Because of his children. Job nígbàgbọ́ wípé ìgbé ayé òun ò lè kọlu Ọlọ́run. Job believes that his own lifestyle cannot offend God. Ṣùgbọ́n ẹ̀rù ń bà á wípé. But he's so afraid that. Ṣé nípasẹ̀ àwọn ọmọ òun wọ̀nyí. Is it not because of his own children? Ṣé òun ò ní kọlu Ọlọ́run? Would he not offend God? Èyí jẹ́ gbogbo àwọn ẹ̀rù tí ó ń bẹ lọ́kàn Job. These are the friends. These are the things that make Job afraid. Èrèdí nígbà tí gbogbo wàhálà yìí dé bá ayé rẹ̀. After when all this thing happened upon his life. Job wí pé. Job said. Ohun tí mo bẹ̀rù dé bá mi. What I'm afraid of came over me. Na ó bẹ̀rẹ̀ sí sọ nípa àwọn ìgbé ayé ọjọ́ tá a bí. He's not talking about those things that happened when he was given back to. Ìbá ti sàn kó má kúkú wáyé. It's very better for him not to come into the world. Oru tí wọ́n sun orun oru yẹ ìbá má wáyé. That night the Alexander call that night wouldn't have come to play. Ó ní òkùnkùn ìbá ṣubú ọjọ́ tá a bí òun. That darkness should have actually overcome the day that they gave birth to him. Ó ní àwọn tó ń fi ọjọ́ rẹ̀ ìbá ti fi ọjọ́ náà rè. He said those that do cause today should have caused his own day. Ọjọ́ yẹn ìbá ti kúrò nínú ọjọ́. That day should have been removed from the day. Wákàtí yẹn bá ti kúrò nínú wákàtí ọjọ́. And that hour shall be removed from the day hours of the day. Ohun tó ń gbìdánwò láti wí ni wípé. What he was trying to say that. Nítorí ìnira àti àjálù tó dé bá ara rẹ̀. Because of those persecution that has come about him. Ọjọ́ tó ń wáyé yẹn bá má ti wáyé. That the day he came to be he shouldn't have been. Ohun bá má ti wáyé. He shouldn't have come to be. Ohun bá ti dàbí ọmọ ìsénú. He would have become like a child that had been kept into the womb. Ṣùgbọ́n nǹkan yìí dé bá. But this thing came to him. Open to him. Ṣùgbọ́n wá ní ayọ̀ kan nínú ọkàn rẹ̀. But he have the joy in his heart. Nítorí Job náà mọ̀ wípé. Because Job knows. Àwọn ibi kan wà tí èèyàn ti lè rí ìsinmi. That they can pray that someone can receive rest. Níbẹ̀ ni mo ti fa ẹṣin ọ̀rọ̀ yìí jáde láàárọ̀ yìí. That's why I brought the topic. Job orí kẹta. The book of Joshua 3. Yẹ káwo láti verse 17. Yes. Now ibi tí a ń pè ní ibẹ̀. Where we are calling there. Bíbélì wípé àwọn ẹni búburú a máa ṣíwọ̀ ìyọlẹ́nu. That the evil one will stop their evil deeds. Ọ̀rẹ́ bó o bá débi tá ń pè ní ibẹ̀. Friend, when you get where we call there. Ènìyàn búburú a ṣíwọ̀ ìyọlẹ́nu. The evil one will stop their evil deeds. Ibi tá a kì í ti ń yọni lẹ́nu ni. It's a place that we are not being disturbed. Ibi tí ẹni búburú kì í ti rọ́wọ́ mú. It's a place the wicked sees from their own wicked ways. A ti pèsè ibẹ̀ fún ọ. We have been prepared that place for you. Ibi ìmú àyànmọ́ṣẹ. The place of destiny fulfillment. Yes, ẹ tẹ̀síwájú. Continue. Níbẹ̀ ẹni àárẹ̀ wà nínú ìsinmi. Now níbẹ̀ ibi tí a ń pè ní ibẹ̀. Then we call there. Ẹni àárẹ̀ máa ń wà ní ìsinmi. The weary have received rest. Ẹni àárẹ̀. The weary. Those that are the prisoners. The prisoners. Oh, sorry. 17. There the wicked cease from troubling. And there the weary be at rest. The weary being at rest. Any I want any hare. Those that are weary. Won wa ni isinmi. They are at rest. Iyen ni wipe isinmi ba okan won. That means that they've received the rest of their souls. No more weary. Ati mu hare won kuro. Their weariness has been taken away. Boya igbe aye re bayi na. Maybe your lifestyle now. O ma re o. Maybe you are getting tired. O rewesi ni okan re. You begin to get weary. Ohun tó ní láti ni kó tẹ̀síwájú. What you need to do is for you to go forward. Torí pé o ti dé ìkoríta tá ń pè ní ibẹ̀. If you've not gotten the place we call there. Bó o bá dé ìkoríta yẹn. You get to that particular position. Àárẹ̀ á sinmi. Weariness shall stop. Wàá ní ìtura. You will have the comfort of the soul. Wàá ní ìfọ̀kànbalẹ̀. You will have the comfort of the mind. Kí ni bá ṣe tí ń wí? What for by 18 say? Ṣé àwọn ìgbèkùn sinmi pọ̀? Àwọn ìgbèkùn the prisoners they rest together. Àwọn ìgbèkùn sinmi pọ̀. Àwọn ìgbèkùn. Those prisoners. Àwọn ẹni ìgbèkùn. Those the captives. Àwọn ẹni tí wọ́n wà nínú ìdè. Those that have been put into bondage. Àwọn ẹni tí wọ́n wà nínú àhámọ́. Those that are put into untied cattle. Ayé wọn ní ìsinmi. Their life received the rest. Wọ́n jọ sinmi papọ̀. They rest together. Yes. Wọ́n kò sí gbọ́ ohun amúnisìn mọ́. Wọ́n ò gbọ́ ohun amúnisìn mọ́. And they don't hear the voice of the oppressor. Jẹ́ kí n ṣe àpèjúwe kékeré kan tó. Let me make a small description. Nígbà tí Israel. When the Israelites. Tí wọ́n kúrò ní ilẹ̀ Íjíbítì. When they left the land of Egypt.
Don't forget when they were in the land of Egypt. They said they bring the oppressor to them. The oppressor oppressed their life. But in the day that their life received freedom. The day they were removed out of the country of the Egyptians. The day they passed through the land of the sea. When their enemies been perishing in the sea. What happened? Yes. Awon igbekun si mi po. Yes. Mo gbohun amunisin mo. Mo gbadua. I pray. Bi Oluwa ti nbe ati e. And the Lord is and the Spirit also lives. Gbogbo amunisin. Every oppressor. Gbogbo ogun to mu osun. Every battle that oppress you. Lati wakati yi lo. From this hour is forth. Ogun na o dagbere faye. So you are to live your life. Amen. Kini 19. What does 19 say? Ati ewe ati agba. Yes. Eru si di ominira ku olowo olowo. Eru si di ominira ku olowo olowo. Eru si that means there is no slave. Aye re ku olowo isin. Your life is removed out of slavery. Now, kini ohun ti mo so. So what am I saying? Nigba ta ba so pe wa de. When we are saying that you will get and there. Aye aworan ti an pe ni ibe. I'm talking about a topic on the picture called there. Isele to le isele nibi ti an pe ni ibe. Those happenings that can happen in there. Ibi ti ko ti ni si anini lara. Yeah, there is no oppressor. Ibi ti aye re ofin ni ku fun are. Where your life will be free from weary. Ibi ti awon akoni sise ti ma dagbere fun. Where the oppressor shall say bye bye to you. Nibi to ti ni gbohun anini lara. Where you will not hear the voice of the oppressor. Ti won ti wa papo. Where the small and the great shall be there together. Asi ti dominira ko lowo eni ko seru from his master. Ore o friend labe akori yi in be on today's topic ko meta la o kiyesi. We will look at three lo je pe eyo kan la le gbe yewo loni. Even though we will be able to look at the first one koko akoko ta da kiyesi. The first point we're going to look at today o na ni ohun ti a npe ni ibe. It's what we call there. Ohun ti o ro mo ohun ti a npe ni ibe. What do we call there? Tabi ka to pe akawe ohun ti a npe ni ibe. Or the description of what we call there. Then lir isori keji. The second one, second point. Igbaradi lati de ibe. Getting prepared in getting there. Igbaradi lati de ibi ti a npe ni ibe. Getting prepared to get where we call there. Koko keta. And the third one. Iyen ni ere ti eniyan ma nje nigba ti o ba de ibe. The reward you receive when you get there. A so wi pe awon anini lara. You say the oppressors. Pe won o dake ini lara won. That they will stop the oppression. Awon ti n ko ni sise. Those the taskmaster. Ake won o siwo ikoni sise won. They will stop their task masking. O le so pe bawo ni mi o si loko eru. You said I'm not in slavery. Because you are not in slavery. Ṣùgbọ́n nígbà tí èèyàn bá ń ṣiṣẹ́. But when you are working. Ṣùgbọ́n tó jẹ́jẹ́ èrà. And you are reaping the work of the hand. Ìwé ènìyàn bẹ́ẹ̀ wà nínú oko ìsìnrú. Such person is in a. Ní èrè wàhálà ti làálà rẹ̀. But you don't see the reward. Èèyàn bẹ́ẹ̀ a ò kò yàtọ̀ sí ohun tá ń pè lẹ́nu. Such person is not different from a slave. Ẹni tó ń ṣiṣẹ́ kárakára. The person that is working with all of his heart. Ṣùgbọ́n tí ò lè jẹun tó wùn. But he cannot eat what pleases him or her. Àwọn èèyàn máa ń gbádùá pé kí Olúwa má ṣe wá lórí iṣẹ́. Some people pray that we should not be like a work. Dákan máa ṣiṣẹ́ lásán. A laborer that doesn't work in vain. Tí kò rí nǹkan kan tàbí èrè iṣẹ́. Work. Ọ̀rẹ́ o. Friend. Bí a bá ń sọ̀rọ̀ nípa. If you are saying the word. Èmi yóò dé ibẹ̀. Now, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ní. Ó jẹ́ ibi tá a ti pèsè fún àyànmọ́ rẹ̀. It's like a place, it's a place that is being prepared for your destiny. Jẹ́ sọ fún olúkúlùkù èèyàn ló ní ibi àyànmọ́ rẹ̀. Everyone has a place destined for Ọlọ́run sọ fún Abraham. The Bible told them, go to Abraham. Èyí tó ń ṣe ní ilé bàbá rẹ̀ tó. What you've done in your father's land. Ó wà nílé bàbá rẹ̀. If you are at your father's house. Ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ sí ọ. What will happen to you there? Ohun tó ń bẹ lé bàbá rẹ̀ ò ní fàyè gba ìṣẹ̀lẹ̀ yìí. What will happen in your father's house will not allow this to happen to you. Ṣé ibì kan wà tí a ń pè ní ibẹ̀? But there's a place we come there. Ibi tí mo ti fẹ́ mọ̀nàmọ́ rẹ̀ ṣẹ́. Place I want to fulfill your destiny.
destiny. Èrèdí ìwà sáyé rẹ. The reason for your birth. Ibi tí o ti fẹ́ ní ìmúṣẹ. Where is wanna come into fulfillment? Ó yá wá gbéra sí. I want you to rise now. Ilé. Go. Wá lọ síbì kan. Now go to a place. Ibi tí èmi ò fi hàn. I will show to you. Abraham sì dìde. Abraham stood up. Ó sì lọ sí ibẹ̀. And he went there. Nígbà tí ó dé ibẹ̀. When he got there. Ọlọ́jẹ́ kò ní mọ̀ fún mi. The Lord made him to realize that. Ibi tí mo mú ọbọ̀ gan rè é. Even taking to you. Ẹ wá wo àwọn ìlérí àti májẹ̀mú. Now look at the covenant and the promise. Ọlọ́run sọ pé ó máa ṣẹlẹ̀. Now the Lord said he will. Bí Abraham bá lè gbọ́ràn. If Abraham can obey. Yóò sì lè débi tí a ń pè ní ibẹ̀. And he can get to the place we call there. Oríṣiríṣi ìbùkún. There are so many blessings. Inú Genesis orí kejìlá láti ẹsẹ̀ kìíní. Look at the blessing the Lord said will happen. Bí ó bá débi tí a ń pè ní ibẹ̀. He will get to where we call there. Mo sọ wá pé kí la ń pè ní ibẹ̀. I say what do we call there? Mo ní ó jẹ́ ibi tí a ti pèsè fún àyànmọ́. It's a place that is being destined for your destiny. Jẹ́ sọ fún ọ. For your destiny. Let me tell you. Kò sí ìfagagbága lórí eré àyànmọ́. There is no competition in the destiny race. Òun ló máa ń yà mí lẹ́nu lónìí. That is why I'm so surprised today. Lágbájá dìbà yìí, lágbájá dìbà yìí. So is this, so is this. Lòwá ìwọ náà wá fẹ́ sáré mọ́tò kọlu kẹ̀kẹ́. You want to run to be a competitor to the person. Kò sí ìfagagbága. There is no competition. Nínú eré àyànmọ́. Even in the race to destiny. Ó kàn jẹ́ pé Ọlọ́run ti pèsè olúkúlukú. Yes, everyone has. Ibi tí olúkúlukú ti máa là lọ. And for where that each people will be able to be successful. Wàhálà tó wà ń bẹ̀. The problem that attached. Àti ibi tó ogun tó ti dìde. And when the battle will rise. Tó nílò àdúà. That you need prayers. Ó ní wípé. Kàn pé ní. The enemy now wants someone to get to what we call there. Nígbà tí Abraham dé Kenani. When Abraham dé Kenan. Níbi tí Ọlọ́run pèsè. Where the Lord has prepared for him. Kí ló ṣẹlẹ̀ sí? What happened to him there? Bẹ́ẹ̀ ni èèyàn kan mú ní ọdún náà. He was a famine happened at that year. Gbàtí Abraham rí èèyàn. And when Abraham saw the famine. Kí ló tó jẹlẹ̀ sí Abraham? What happened to Abraham? Abraham sá lọ. Abraham ran. Ó sá kúrò níbi tí a ń pè ní ibẹ̀. He ran from where we call there. Ẹ máa wo. Look at it. Ọlọ́run sọ pé ìgbà tó bá dé ibẹ̀. The Lord said when you get there. Àwọn ìlérí àti májẹ̀mú wọ̀nyí máa ṣẹ. The promises of what I've given to you will happen. Ṣùgbọ́n ní ìsinyìí. But now. Èèyàn mú. There's famine. Wàhálà dé. There's problem. Ó láti sá kúrò ní ibẹ̀. He had to run away from there. Ó lọ sí ibi tí àyànmọ́ ò ti ní ṣe. He went to a place where his destiny was fulfilled. Ẹ wo ìgbà tó kúrò ní Kenan. Look at when he left the Canaan land. Nítorí pé ó sọ̀kalẹ̀ lọ sí Egypt. The Bible said he ran down to Egypt. Ohun tí mo ń ṣàlàyé. Ohun tí a ń pè ní ibẹ̀. Where we come there. Àlàyé ni àkọ́kọ́ tí màá kọ́kọ́ ṣe mí. This is the first explanation I will give. Ohun tí a ń pè ní ibẹ̀. Where we come there. Mo sọ wa pé ó jẹ́bi tá a ti pètè fún àyànmọ́. It's a prayer that has been kept for your destiny. Mo wá fi Abraham ṣe àpèjúwe sísè. I'm not making Abraham as an example here. Abraham Ọlọ́run ti ní kó dìde. Abraham the Lord has said he should arise. Kò ní fọ́lá nítorí pé Abraham gbọ́ràn. Glory to God because Abraham obeyed. Ó sì jáde. And he left his father's house. Ó débi tí a ń pè ní ibẹ̀. He got to where we call there. Ó tẹ pẹpẹ. He even made an altar. Ó rúbọ sí Ọlọ́run. He sacrificed to God. Láti sọ pé ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. He thanked God. Olúwa mo dúpẹ́. Lord, I thank you. Pé mo ti débi tí a ń pè ní ibẹ̀. Ibi tó ní ń wá mo débẹ̀. Where you asked me to come, I've been there. Ògbó ni forúkọ. Glory be to your name. Ṣùgbọ́n. But. Kí ìbùkún. With all these promises and blessings. Èyí tá a ti ṣèlérí fún Abrahamu. That I've been destined and I've been promised to you. Ṣé. So that it will not come to pass. Ìyàn dìde. Famine came up. Ọ̀tá níwe kí ló kù. The Bible says the dream say what is left. Okay, má bàa lù ọ́ pa mí. So that you will not go hunger strike. Agbúrò ibì kan. I'm near a place. Ó pè ní Jìbìtì. We call it Egypt. Ìlú yẹn ó lọ lágbègbè. That place is very so rich. Oúnjẹ pọ̀ mbẹ̀. There are many foods there. Sọkalẹ̀ lọ́bẹ̀ yarí. Go down there. Wàá oúnjẹ jẹ mbẹ̀. You will see food to eat there. Ó lè pé kì í ṣe ìfẹ́ Ọlọ́run. If you know that is not the will of God. Ọlọ́run fẹ́ kó kúrò ní ibẹ̀. The Lord didn't want him to leave Canaan. Ṣùgbọ́n ti kúrò ní ibẹ̀. But he has got left there. Na ngbà tó wá ń lọ. Now where is going? Ẹ wá àwọn wàhálà tó ṣẹlẹ̀ sí. Look at the prayer that happened to him on the way. A ṣe àkọsílẹ̀ pé Abraham parọ́. Say that Abraham lied. Now. Ibẹ̀ láti ṣe àkọsílẹ̀ pé wọ́n gba ìyá rẹ̀. There you are recording that they took his wife. Ẹ wo àwọn ìyá tó jẹ Abraham. Look at those things that happened to Abraham. Gbogbo ilé Tọ́lọ́run sọ pé yóò ṣe mọ́ Abraham. Those promises that said that happened to Abraham. Èwo ló ṣe mọ nígbà tó wà ní Jìbìtì. How many of it happened to you when he was in Egypt? Àfìgbà tó padà sí Kenan. It was until when he left there to Kenan. Mo sọ wípé. I said. Ohun tí a ń pè ní ibẹ̀. What we call there. Ó jẹ́ ibi kan tí a ti pèsè fún àyànmọ́ rẹ. It's a place that has been prepared for your destiny. At a dictionary. Kí la ń pè ní ibẹ̀. What do we call there? Àní is a place in a place or location. Ibi kan. Ibi kan. Tàbí ibi tí a ti pèsè kan. Or a place that has been prepared. Ibi kan. A place.
That is pe ki se gbogbo ibi. It is not everywhere. Ki se gbogbo ibi. It is not everywhere. There is specific ibi kan. Ibi kan ti a ti pese fun. That has been prepared for you. Bo ba le get it. If you don't get that place. Wahala ni. There's a problem. Iya ma sise. You just be working. Ise re. Your work. Bo ba ti de oju e. If you not got to that place. To de bi. Accepted place. Get so fun o. Let me tell oh, you. O ti de be. You've not gotten there. Di ise yen o si le fara o. The reason why your work is getting set up. Mo boya nkan ti mo so ye o. I don't know if you understand what I'm trying to say. Mo ni o je ibi kan. Is a particular place. Ibi kan. A place. Ke ise bi gbogbo. It's not everywhere. There is a specific place for ibi you. Ibi kan to wa fun e. A place where your destiny will be fulfilled. Ibi kan ti ayomo oye yo yo wa si muse. A place where you will fulfill your purpose. Ibi kan ti ayomo to wa si aye yo si wa si muse. There is a place for you. Ibi kan wa fun e. Let me tell you. E die so fun yin. There is a common saying. Ikan wa to ma so. Queen says. To so wipe. If you are not in your location. Ti e ba wa ni ibi ti there will be no allocation for you. Kò ní sí nǹkan tí a ti pèsè tí o máa wá sí iṣẹ́. Iye ni pé bó bá sí ní ibi tí a ti pèsè fún ọ. If you are not well has been located for. Ohun tó yẹ ká fi fún ọ, a mi fi fún ọ. Those things that ought to be given to you will not be given to you. Torí pé o wà ní ibi tí kò yẹ kó o wà. Because you are where you ought not to be. Gbogbo èrè àti àǹfààní tó bá jáde bẹ́ẹ̀ kò tọ́ sí ọ. That comes out of it is not entitled to you. Nítorí kì í ṣe ìwọ ló wà fún. Because it is not for you. Ṣé tó o bá dé ibi tó yẹ kó o wà. But if you get to where you ought to be. Ibẹ̀ ni. And the fulfillment. Àti ohun tá a ti pèsè. And all those things have been prepared. Fún àwọn tó bá wà níbẹ̀. For those that are there. Kò tó lè jẹ tiẹ̀. Before it can be for you. So if you are not in your location. Tẹ́ ẹ̀ bá wà níbi tí a ti pèsè fún yín. Then there will be no. This reason why you need to locate that your location. Nítorí náà, a gbọ́dọ̀ wá ibi tí a ti pèsè fún. That your location is called the. And you must strive, you must work hard in order to discover a place called there. Karaka, láti mọ ibi tí a ti pèsè fún ata. Bó bá lákàkà láti dé ibẹ̀. If you just get there. Ìyẹn ni pé kò sí èrè fún ọ láti jẹ́ ẹni tí ó wà níbẹ̀. There is no reward for you to be there. Ojé sọlọ ni o bí fún ọ. The Lord will bless you. Mà bá bá wo ìwé àwọn ọba. Let's look at the book of Kings. Ìwé àwọn ọba kìíní. The first Kings. Ìwé àwọn ọba kìíní. The book of first Kings. Ọba kìíní. First King. Bí a bá wo chapter 17. Chapter 17. Ẹ jẹ́ ká wo verse 9. Verse 9. First King chapter 17. First King 17. Then verse 9. Kí ló wí? Ọlọ́run kọ sí Elijah. The Lord told Elijah. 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 Mo fẹ́ kó o dìde. I want you to arise. Kó o kọjá lọ sí Sarefati ti Sidoni. And go to Sarefati Sidon. Mo tọ́ pé if you are not in your location. Ṣé ẹ bá wà. There will be no allocation for you. See a reward. God told Elijah. God was so specific. Ọlọ́run sọ ní pàtó. The Lord was specific. Ibi tí ó yẹ kó lọ. Where he ought to go. Kò ní Elijah. He doesn't say Elijah. Dìde. Arise. Oya tẹ̀síwájú. Begin to move forward. Rara. No. Elijah. Elijah. Dìde. Arise. Wá lọ sí Sarefati ti Sidoni. Now go to Sarefati of Sidon. Sarefati ti Sidoni. Sarefati of Sidon. Ó ní ibẹ̀. Is there. Aha. Kí ló wí? Nígbà tí ó sì dé ibodè ìlú náà. Verse 19. Sorry, chapter 17, verse 9. Ìdè lọ sí Sarefati ti Sidoni, kó o sì máa gbé ibẹ̀. Dìde. Arise. Wá lọ sí Sarefati ti Sidoni. Now go to Sarefati of Sidon. Kí o sì máa gbé ní ibẹ̀. And dwell there. And dwell there. Kó o sì máa gbé ní ibẹ̀. Dìde. Arise. Lọ sí Sarefati ti Sidoni. Go to Sarefati of Sidon. Mo ń ṣàlàyé ohun tí a pè ní ibẹ̀. I'm explaining what we call there. Dìde. Arise. Wá lọ sí Sarefati ti Sidoni. Now go to Sarefati of Sidon. Kí o sì máa gbé ní ibẹ̀. And live there. Ibẹ̀ Sarefati
at Sidoni, that is the location for Elijah to sustain that famine. Si Sidoni only but at the pese fun ze Elijah lati bori iyan to mu. Ni akoko ti nkan ti le. At the time that everything is hard. Chama wi pe o ti wa ninu agiju. You know he's in the wilderness. Then I know agiju to wa onje o mu lotito. Even though he's eating and drinking. Tori eye iwo Olorun na lati ma gbo onje wa fun. The Lord brings the ravens to bring food. Now o si mu ninu odo kan ti an pe ni odo Kerit. Even though he's drinking from the river of Kerit. Now wa koja lo si ilu kan. Now go to Sidon. The servant of Sidon. Now, do you ever want to Ibe? When you get there, Ibe ni koma go. That is where you should dwell. God was so specific. Olorun se ni pato. Elijah. Dide. Arise. Wa koja lo si servant of Sidon. Yes. Wa koja lo si Sarefat ti Sidoni. Now go to the river of Sidon. Ki iwo ki o si ma gbe nibe. And stay there. Yes. Kiyesi. Emi ti pese fun obin ni opo kan nibe. Kiyesi. Kiyesi. Mo ti pese. Ido for you there. Mo ti pese. I am prepared. Bo so wa ki bi o ba the reward you need to have. The day Lord Salivite is Sidoni. Now go to the river of Sidon. Now, man, I need that. I told you that if you are not in your location, now, there will be no allocation. There is a place that is regarded as a distinct place. A very distinct place. A place that is very unique and peculiar. It is for you alone. Loruko Jesu. In the name of Jesus. Oh, you cannot discover the place for you there. To for you to know what we call no, death. Babua. I pray. Emi mimo ko yo dare. Holy Spirit, give me unto you in Jesus' name. Money. Abo ba de bi tan pe ni be. If you get where we call there. Nje ti pe iwo lo wa fun. It is for you. Ko si fe lomi. It is not for anyone. Ko wa fe lomi. It's not for anybody. Iba na je wi pe if it's not that Olorun ti Olorun to Elijah. The Lord led Elijah. Pe ko koja lo si Sidon. That she goes to the river of Sidon. He might lack ideas. Oh, o le ma ni nkan lati se. O le ma mo to kan lati se. He might not know what next to do. Ako ma je. He will just be eating. Ko ni mumi. He will not drink water. Ori odo Kerit ti be. Because Kerit river has dried up. Ṣugbọn Olorun ko si. But the Lord spoke to him. Eyi to se nibi yi to. What you've done here is enough. Igbese ogo to fe gbe ni. That step of glory that you need to take. Kini ko dide ko gbe. I want you to arise and take that step. Ori pe bo ba joko. Because if you see it. Ah. Wahala ni. There is a problem. Money ibi. What do you? Shetan lati ti gbese re le. Prepare for you to. Get a work done. It's what. Let's look at this. Exodus chapter 23. Jeka o verse number 20. Verse 20. Exodus 23:20. Yesi, emi la nge ni kesu aju re lati po mo ni ona. Alati mo de ibi ti mo ti pese sile. Now ko se wo nikan. It's not you. Olorun wa pelu re. The Lord is with you. Say behold, I send an angel before thee to keep thee in the way and to bring thee into the place which I have prepared.
Olorun lo pese ibe fun o. It's the Lord that prepared the day for you. Olorun lo ti pese ibe. It's the Lord that prepared there for you. Ko ni je won nikan. It's not you alone. Yo pelu re. He will be with you. Only I send an angel before thee. Moro angelis iwaju. To keep thee in the way. Lati pa omo lona. And to bring thee into the place which I have prepared. Yo de mo fun e wa si ibi ti mo ti pese fun e. Ibi kan wa t'Olorun ti pese fun. There's a place the Lord has kept for you. Ibi serere. The place of goodness. Ibi imuanyan mose. The place of destiny fulfillment. Awon ikorita kan wa. There are some position. Ikorita igbe ayan mo mi ni. The point of destiny swallowing. Awon ikorita kan wa. There are some a particular point. Ikorita igara wo ni. The point of star. Where you will not be appreciated. The place ibi ti out ti ni gbe waga. Won ni mo riri re. That you will not be appreciated. Elomi akon wa won kan korira re. Some people they will just be rejected and mocked. O ti gbadua gbadua. You prayed and prayed. Oluwa mu e kuro. Lord, take away this reproach. Awari wi pe bo se ngba na ni obu yi le. As you are praying, this battle is getting stronger. Ije jamo wi pe. Do you know that? Ko si ohun to ye ke elomi na wa wa si ilu Eko. There is nothing that some people should come and do in Lagos. Oy, abule lo Eko wa. You ought to be in the town. No tori pe abule yen ni bi to npe ni ibe die. Because your own village, the village is where you call your own there. Ṣugbọn tori pe o diri Kehinde. But because you've seen Kehinde. O dira Ajayi. You've seen Ajayi. O dira Nike. You've seen Anike. Awọn to pe won Eko. They've gone to Lagos. Lo na ba di gbada gan. That's why you two, you take all your property. Lo na ba gbe ko lo. You went to Lagos. O wa ri pe bo ohun se nse. Now as you are doing everything. Ori nkan kan ti o to le di arito ka si. You've not seen a thing that you can point to an achievement. Elomi ma dagba ti ni ninu Eko. Some people will be very old. Awọn ede lojumo ma be. Even the people at home will be begging you. Yo de wa sile. Don't just come over. Awọn ba wa ni ara nile na ko buru fun wa. When you are at home, it's not so bad for us. Mo ba de le le ti ya je ole. Even when you come, either you are suffering in Lagos. Mo jonje wa je. Even his food you will eat at home. Awọn lojumo aranse si. And when I even call you. Mo ba de wa ni awọn ni baba Ikode. He said the father of Lagos is arrived. Baba Ikode ori nkan Eko toka. Father of Lagos, I don't have anything to be achieved. Kini kan ti mo so? What am I saying? Ibi kan wa ti a n pe ni. Bo ba debe. If you don't get there. Iya ni. It's suffering. Anyomo yen o ti ni ise. That destiny will not come to fulfill. Ogo yen o ni fara. That glory will not show forth. Ore o. Friend. Mo ni. Mo send his angel. O don't know to wipe to ba ni ko lo. If he asks you to go. To ba ni ko dide. If he asks you to arise. To ba ni ko gbegbe se. If he asks you to take a step. O ma ti o leyin. He will back you up. Ko ni je ko ni palara. He will not make you to be armed. Now. O gbọdọ dide. You mean to arise. Ṣugbọn gbọ o. But listen. Èé ṣe tó o fi jókòó. Why are you sitting? Gbọ́dọ̀ kọjá nínú ìwé mímọ́. A voice came out in the Bible. Òní èrè ti ta fi jókòó ní ìjì ta fi kú. Why do you sit down here till you die? Kí lè rè ti tó o fi jókòó láìfẹ́ má yàn mọ́ sí. Why are you sitting down without you fulfilling your destiny? Kí lè rè ti tó o fi jókòó. Why will you sit down there? Kí lè di ìwà sáyẹrẹ òní ní ìmúṣẹ. And the reason of your existence will not come to fulfillment. Dide. Arise. Ẹ jẹ́ ká lọ wo ìtàn yẹn nínú ìwé. Let's look at that place in the Bible. Ẹ jẹ́ ká wo ìwé àwọn ọba kejì. Second Kings. Ìwé àwọn ọba kejì. Second Kings. Ẹ jẹ́ ká wo láti orí keje. Verse 7. Chapter 7. Chapter 7. Ìwé àwọn ọba kejì. Second Kings. Orí keje. Chapter 7. Jẹ́ ká wò láti ẹsẹ̀ kẹta. For verse 3. Adẹ́tàmí ẹnìkan sì wà ní Àtiwọ́bọ̀dẹ̀. Yes. Wọ́n sì fún ara wọn pé. Àwọn adẹ́tẹ̀ wọ̀nyí wí fún ara wọn pé. Please come back to themselves. Èsè táwa fi jókòó ní ìyí tí táwa ò fi. Kí lèrè di tá a fi jókòó ní ìyí tí táwa fi kú? Why will we sit down here till we die? Bá a bá jókòó ní tá a jókòó yìí. If we sit down where we are. A lè má yàn mọ́ ṣe. We cannot fulfill destiny. Why sit we here until we die? Ojú kò sí ìbà láti lágbàtà láti máa ti kú. Wọ́n béèrè lọ́wọ́ ara wọn. They ask themselves. Èmi náà ń béèrè lọ́wọ́ rẹ. I'm asking you today. Kí lèrè di tó fi jókòó láláì múlẹ̀ rí ṣe? Why did you sit down there without fulfilling your destiny? Kí lèrè di tó fi jókòó láláì má yàn mọ́ ṣe? Why did you sit here fulfilling your destiny? Why sit you there? Kí lèrè ojú kò sí bẹ́ẹ̀ yẹn. Till you die. Till you fi kú. Now, kí lèrè tó fi wà ní iyì? Why are you here? Kí lèrè di tó fi wà níbẹ̀? Why are you not there? You know, láàrin. Here and there. From here and there. Ìyàtọ̀ tó ń bẹ láàrin ọ̀rọ̀ méjì ẹni tí. What the thing that is between them is the letter T. Yọ
life need to be transformed. Ayé ni o gbọdọ ni iyipada. Take step. A gbọdọ gbe igbese. Step to fe take yen. Igbese ti e gbe yen. Oni ti yen to ba mu air de die. Is the tea that will take your year to there. Take that step. Take that step. From here. Lati ibi bayi. You will see that you will get there. A ma ri pe eyan de be. Boya nkan ti mo so. Me what I'm saying you don't understand. Mo gbadura loruko Jesu. I pray the name of Jesus. Emi mo ko fi oro re yo. The Lord will make the world understand you will understand Jesus. Now, won bere lowo ara won. They ask themselves. Ki le re di ta fi joko si ti ta. Why should we sit down yet till yes, we die? Yes, e ke si waju ki le. Yes. Bi a ba wi pe. Bi awa ba wi pe. Awa wa ilu lo. Ta ba le ka wo ilu lo. Se iyan si nbe ni ilu. Iyan nbe ni ilu. Awa si ku nibe. A ku. Ba ba si joko je ni yi. Ba ba joko je ni yi. Awa ku pe ilu. A ku. Nje ni sisi ye wa. Yes ye wa. E je ke wa to suku si owo ogba wa Syria. Yes. Bi awa ba da wa si. Aha. Awa oye. Awa oye. Won ba se pa wa. Aha. Awa ku na. Yes. Won ni de na fe mojuma. No. Awon ara bi won ni won pe ajo to ni ronu. They came back and make a convention. Eyi je mi na fe ki won na pe ajo to ni ronu laaro. What I want you also to think deeply today. Ki won na ronu ara re. How do you think yourself true? Ki le re di ti mo te fi. Why am I even sitting? Wo ajo ko si bi ti ma fi ku. Who does say till I die? Ki le re di ti awon ileri ati majebu won ni ti mo ti ri ti oni mu se. Why will all this thing that I have, why will not come to fulfillment? Kile re di ti mi o fi dele mo so. Why am I not getting that place of fulfillment? Awon eyan won yan se conference. They became they did a conference. Loru ni won pe ajo to ni ronu. They call the conference in the midnight. Won bere se ba won so. They begin to think about themselves. Won bara won so. They are talking to themselves. Kile re di ta fi joko si. Why we will sit down here and die? Baba ne ka lo lu. We say we should go there. Iyan be nbe. There is famine. We will die. Baba ne ka joko si bi. We sit down here. Iku ni. We will die. Eh je ka se gbegbe se aki. Let's just take the step of faith. Ka lo si body awon ara si. Let's go into that God of the fear of the Syria. Ta ba wa debe. If we not get there. Baba pa wa. We kill us. Eh kino. We know that. Iku na ni. Is it not there we're looking for? All that was. And if we are aye. We will leave. Until you take that delicate step. Afigba ti o ba gbe igbese ti o ni akin. Igbese to lewu. That delicate step. Gbe igbese to lewu. Take a delicate step. Gbe igbese igbagbo. Take a step of faith. Jesus rin lori omi. The Lord walked on water. Peteru ati awon omo eyin re won ri. Peter saw and his cause. Won ni ye won ni win ni. This is an tori won ti mo lokan won pe eyan kan lasan o le rin lori omi. A human being will not be able to walk on water. Jesus ni emi ni e mo boya. I am the one. Peteru to ba je won ni looto. I said even if you are the one to. Pase pe ki ma bo. Command that I should come. O ni ma bo. He said she come. O gbe igbese to lewu. He took a delicate step. O gbe igbese ake. He took a step of faith. O jade ko ninu oko. He left the ship. O bo sori omi. He came on the water. O si bere si rin. And begin to walk. O ma rin. He was walking. O ma rin. He was walking. O ma rin. He was walking. Sugbon nigba of Jesus. To bere si wo igi to fe. Looking at the storm that was blowing. Ero igbagbo wo kan re. Ereji to fi gbegbe se. That was why you don't take your step of faith. Won wo pe se o ni mi da kule. Won't I see disappointment? Yes, so we to ba gbe igbese. You will take a step. O fe bere oko. You want to start a business. O fe gbegbe se kan. Won't take a step. Wa o pe to ba wa da wa le kini. Yes, even if I start this thing. Wa wa kuna nko. If I get. Ikuna o tumo se pe o kuna. Failure doesn't mean you failed. Ikuna o tumo se pe o ti bere. Failure means that you've started. Eni to ba de ti bere lo ma n pari. And he that starts shall finish. Nitori na won pe ajo to ni. Because so they make a conference. Ewana. Come together. Eta n se yi. What we are doing here is not helping our destiny at all. O help anyo mo wa. It's not helping our destiny at all. O ye ka dide. We need to arise. Ya gbe igbese. Let's take a step. Ye kini verse 5 so. Verse 5 what I say. Won si de na fe mojuma lati lo si ibudu awon ara Syria. E duro be. Oni won wa dide ni afemojumo. They rose early in the morning. Awon ibere kan jagudu lokan mi. I'll ask some questions. Kile re di to fi ki afemojumo ni won dide. Why is it early in the way they stood early in the morning? Kile di to je kile mo. Why not very early in the morning? O je ki kan so pe e ja sun dada. Wait, someone say let us go. Gather enough strength. Let's gather enough strength. Se mo pe rin la fe rin. You know you want to walk? Irin o de ro adete lorun lati rin. And walking is not easy for the leopard. To ra won tan pe ladete ni awon ti apa kan eya ara won bi ika to tire. The leopard I don't know that they are maybe one of their body parts. Oni ishoro ni o ni ika wo tabi ika ese. They have problem in their fingers or their toes. Now, wan te ma lepo ni igba mi. They even have sore sometimes. Won ba so pe je ka sun dada. Let us sleep well. Sugbon won ni lafe mojumo. But early in the morning. Ko to di wi pe before
suggestion issue a wa. Suggestion of the devil will come. Be kill our suggestion issue. What is suggestion of the devil? Be emi ba ti wa. When there is life. Ireti nbe. There is hope. O ye ke lomi tesiwaju. So even us have move forward. Emi lo ndupe. But there mi o ni ko ma dupe mi o ma sibugbo. You should not thank God for your life. Be ti emi ba si wa. When there is life. Ireti ki to ti ku nikan ni osi ebe eh ogo ni bọlọn loke o ṣugbọn ohun ti mo fẹ ko ni mo fọ ni pe bo ba pẹju loju kan if you are too maybe tarry too gbọ won some elder said in their own wisdom won bi eyan ba pẹju lori igbọnse that if you are too if you tarry too much esike ise abo oluwa there are so many issues yen ni pe bi o ba le pẹju ni korita if you are too if you tarry too much on this particular point what is not ko si gbata yan mo ni bo sorun there's no way the destiny will not be ko si gbata o bo ni bo sorun the glory will not be lost now laugh mojumo very early in the morning kero mi to de before another thought comes kero mi to lodi to de before another up thought comes now won gbira laugh mojumo they stood early in the morning won koja lo si ibode they went to boja wara Syria yes they went to the border of Syria you must say there agba ti o kan go ibudo Syria yes kiesi ko si okun kan nibe praise God hallelujah now nibati won si de when they got to ilu Syria the Syria jo olorun ti pese ibe fun won the Lord has prepared there for but them but they don't know sugbon won mo hallelujah mo gbadura loruko Jesus I pray in the name of Jesus wa ni isiniye you will get an open enlightenment mo gbadura loruko Jesus I pray in the name of Jesus wa gba iran atoke wa you receive revelation from heaven lati ri igbesi aki to ye ko gbe the step of faith that you need to take atojo ta ti wa nbe from where they've been there se o ke won ni iyan nbe ni you don't say no there's something like that then salaye die ofin adete fun o let me just look at the leper's lot now for you ofin adete ni pe adete ki nbe laarin ilu the leper doesn't live nitori pe arun won atete ma ran yan because their ailment is contagious do na eyin o di ilu ni won ma nbe ninu igbo they live at the end of the town die no have been she oro oro ogbon pe igbo la dete nbe the leper lives in the wilderness to ma lati bi to ibe na ti ma ntoju won that is where they take care of them won ni je kon darapo ma rin awon ojo eyan they make them to come together with the people in the town now won bodo wa si arin ilu they must not come to the to onje to ba fe fun won and the food they want to give them ibe na ma gbe wa that way they will bring them lara ofin awon adete that according to the laws of the lepers oloye buso ti adete bodo se si eniyan there are so many meters that a leper must be to a person adete to ba wa ninu igbo a person a leper is in the wilderness aso pupa no ma ngbo won they wear a red cloth for them to yo to ba dira awon to wo danger so we are wearing danger wa ju ma gba awon ara bi ni these people are what they say money you begin to run from them now let the aso won even in their clothes won ma so shaworo mo won lese they used to take a not like baba lo so that nkan ta ma tale ma pariwo something that can make an announcement be afoju if a death ti o le ri aso pupa won a blind cannot see their a le gbo shaworo ese won begin to hear the bell a le mo pe awon ara bi ni now these people are here again tori na won bi adete kan ba ta ba mu lo seyin odi ilu we take a leper to the end of a town yo ba gba iwe nu mo if you are not take a bath to ba le cleaning bath to ba le wa si igboro if you can come into the city kita na ma pa they will kill him sugbon bara won ba da but when they are okay lara ofin won according to their own law won lo si arin ilu they will go into the town won lo si odo alufa they will go to the priest won lo se irubo iwenumo fun won they will go to make a sacrifice of atonement igba ti olusuagutan tabi olusuagutan when a pastor bi o ba the priest when a priest ti alufa ba ti le testify si to jewo si pe lo to lara e mo when a priest has testified that truly is okay igba yi lo to le wo arin ilu that is when they can enter into mo so ipo ti adete wa I'm talking about the position of the lepers she was sitting yi for now won le lo ilu they cannot go into the town any kind of demon je wa anyone cannot bring food tori iyan be ni ilu what is famine ko
àpèjúwe ipò tí àwọn adẹ́kẹ̀yí wà. I'm telling you that the position that these lepers are. Ipò tó burú tó nira ni. They are so in a tight position. They can't go to the town. Wọ́n lè wọnú ìlú náà. Because of the Lord they will be killed. Nítorí no one is coming to them. Kò sẹ́yìn tó wá sọ́dọ̀ wọn. Because there is famine in the town. Nítorí ìyàn mú nínú ìlú. Àwọn tó wà lùgọ̀ tí ìrò ń jẹjẹ. People are in the farm, even if they have not seen food to eat. Ìrìnà wọn ronú. They begin to think. Yà gbéra. Let's arise. Kọjá lọ sí ìlú Syria. Let's go to Syria. To Syria. Ìyàn bẹ nílùú tí wàá lé lọ. We have famine now, people cannot go there. Àwọn ará bí i àgbẹ̀ bí wò pé ìyàn wà nù. We want to have a famine there. Let's go. Bá dẹ̀ pa wá dédé. Even if they kill us, that is enough. Bá dẹ̀ pa wá ààyè. If you don't kill us, we will leave. Now, bí li pé wọ́n gbéra láfẹ̀mọ́. The Bible said they left early in the morning. Wọ́n sì lọ. They went. Ṣùgbọ́n gbà tí wọ́n máa dé ibẹ̀. But when they got there. À ń sọ nípa you will get there. Talking about you will get there. Nígbà tí wọ́n dé ibẹ̀. When they got there. Kí ni wọ́n rí? What did they see? Kò sẹ́nìkan tó ń bẹ ní ìlú. There is no one in the town. Verse 5. Only and they rose up in the twilight to go unto the camp of the Syrians. And when they were come to the utmost part of the camp of Syria, behold, there was no man there. Kò sẹ́ni tó máa wà níbẹ̀. There's no one there that will be there. Torí pé ibẹ̀ láti pèsè fáwọn ará bí. Because that place is already prepared for these people. Má ṣe gbàgbé. Don't forget. I'm telling you about the significance of there. Ìkọ́ tó jẹ́ ibẹ̀. Hallelujah. Hallelujah. Now, there is no one there. Kò sí ẹnìkankan níbẹ̀. No man there. Kò sí ẹnìkankan níbẹ̀. Torí pé Ọlọ́run ti mú kí àwọn ará bí. Because the Lord made these people. Kí wọ́n abandon gbogbo tí wọ́n ní. They should abandon everything they have. Ẹ jẹ́ over six. Ẹ jẹ́ over six. Ẹ jẹ́ ká o ṣẹlẹ̀ kan tó yẹ over six. What happened in verse six? Yes, kí ló dé? Why? Tí ẹnikẹ́ni ò fi sí ní ibẹ̀. Everybody was there. Yes. Títọ́jọ́ tí Olúwa ṣe kí ogun àwọn ará Syria kí ó gbọ́ ariwo kẹ̀kẹ́ àti ariwo sí àti ariwo ogun ńlá, wọ́n sì wí fún ara wọn pé kí èsì Ọbaṣẹ́ ti gbé ogun àwọn ọba Haiti àti àwọn ọba Egypt sí wa láti wá bò wá mọ́lẹ̀. Praise the Lord. Hallelujah. Now, wọ́n ní Olúwa sì ti ṣe. Now the Lord has done. Kí àwọn èèyàn wọ̀nyí kí wọ́n gbọ́ ariwo kẹ̀kẹ́ ogun. Make that this people should hear the voice of chariot of war. Mo dúpẹ́ kó wo oyebíye kan tó wà nínú ẹsẹ̀ kẹta. I want you to look at the precious thing in this verse 6. Àwọn ará ibi àti sọ̀rọ̀ ìtàn wọn bọ̀ láti ẹsẹ̀ kẹta. We say their story from verse 3. Wọ́n ti wí láàrin ara wọn. They say I mean themselves. Ìlódé ta wá fi jókòó ta wá fi kú. Why we sit down here till we die? Ẹ bá bá lọ ìlú wọn pa wá. We go to the town. Bàbá lọ àwọn ará ìlú àwọn ará bàbá jókòó bí àwọn náà kú. Yorùbá bá ní ká lọ sí ibodè àwọn ará Syria. Bọ̀ bá pa wá dédé. Wọ́n sì dá wa sí ẹ̀hẹ́n. Ní àfẹ̀mọ́júmọ́. Ìgbàjọ́ díẹ̀ ṣe kánú ni wọ́n ní àfẹ̀mọ́júmọ́. Kí ilẹ̀ tó mọ́ wọn gbéra. Wọ́n sì lọ. Wọ́n dé ìlú yìí. Kọ́ tó débẹ̀ nkọ́. Now, Ọlọ́run ti mú kí etí àwọn olùgbé ìlú yẹn kí wọ́n gbọ́ ariwo ogun. The Lord has made these people to hear the voice of a chariot of war. Kí àwọn èyí gẹ́rẹ́gẹ́ àwọn èèyàn wọ̀nyí ń gbìdánwò àti dìde. Immediately that these people are thinking to rise. Ọlọ́run ti parí iṣẹ́. The Lord has finished the job. Ó ti mú kí ejì àwọn yẹn gbọ́ ìró ogun. He has made these people of the Syrians to get the voice of the child of war. Ẹ tètè máa sá lọ. Ọba Israẹl ti lọ bẹ àwọn èèyàn lọ́wọ́. Tọ́ba lè ka yín bó bí ẹ gbé. Wọ́n máa run yín dànù. Etí wọn gbọ́ kìrìkìrì ogun. Ẹsẹ̀ adẹ́tẹ̀ mẹ́rin. The four legs of a leper. Ó dàbí wọ́n fi wé ẹsẹ̀ ìró kìrìkìrì ogun. They begin to hear it like a feet of war. Ẹsẹ̀ adẹ́tẹ̀. Their toes are not complete. Ó jẹ́ pé gàtẹ́gàtẹ́ ni wọ́n rìn. They're also walking it out. Now, ṣùgbọ́n sísìnyí. But now. Etí àwọn olùgbé gbogbo ìlú. Now, the hearing of those people that live in. Torí pé Ọlọ́run ti parí iṣẹ́ ó ti parí iṣẹ́ ọwọ́ rẹ̀. The Lord has finished the work of his hand. O tẹ́rù fi ń bá ọ yẹn. That's why you are free. Ìwọ́ kàn gbégbèsè. You just take that step. Ọlọ́run ti parí iṣẹ́ yẹn. The Lord has finished the work. Àti kọjá lọ sí ibẹ̀. For you to get there. Kí ló fà á? Why? Torí pé kò fẹ́ kó wáyé lásán. They don't want you to come to the world in vain. Kí lè rè dí? Why? Torí pé àwọn kan wọ́n dúró de ìfarahàn rẹ. So people are waiting for your own manifestation. Wọ́n dúró de ìfarahàn rẹ. They want your manifestation. Wọ́n dúró de àti yọ ògo rẹ. They want your own glory shining. Torí àwọn náà fẹ́ jẹ nínú ògo yẹn. Because they want
take from your glory. Ṣùgbọ́n sí ojú kò. But now you see it. Ọlọ́run ti parí iṣẹ́. The Lord has finished the work. Ọlọ́run ti parí iṣẹ́. The Lord has finished the work. Tí ẹni kò gbé ìgbésẹ̀. For you to take a step. Ní kẹ́rẹ́ tí àwọn adẹ́tẹ̀ mẹ́rin gbé ìgbésẹ̀. Immediately when the follower took the step. Ọlọ́run náà gbé ìgbésẹ̀ tiẹ̀. The Lord took his own step. O mú kí etí wọn gbọ́ ìró. He made their ears to hear the word of war. Wọ́n sì sálọ. And they ran. Àwọn adẹ́tẹ̀ mẹ́rin wá délùú. Follower pass that got to the town. Wọ́n rẹ́ nǹkan òun níbẹ̀. They not see anybody there. Wọ́n bẹ̀rẹ̀ sí wọ́n bẹ̀rẹ̀ sí jẹ wọ́n mu. They begin to eat and drink. Wọ́n kó kan wọ́n lọ pamọ́. They begin to take someone and keep. Ìgbà kan tí ara wọn lọ́rùn. When they satisfy themselves. Ọba ní ká jókòó síbí. Let me sit down, let me sit down here. Kí ohun tá a rò tẹ́lẹ̀ kó mọ̀ lọ dé bá wa. Before what we don't think before will come and happen to us. Ó yẹ ká dìde ń sìn. Let's arise now. Ká gbéra. Let's arise. Ká lọ. Let's go. Torí pé ọjọ́ ò ní gan tá a ti ẹ̀ sọ nípa rẹ̀. Because today we are talking about. Ọjọ́ ìrere ni. It's a day of good news. Hallelujah. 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 Torí náà. So therefore. Ọ̀rẹ́ bí ìwọ náà bá gbé ìgbésẹ̀. Friends, if you can take that step. Tó o sì tẹ̀síwájú. And you go forward. Wà á débì kan tá a pè ní. You get where we call there. Ṣùgbọ́n bó o bá tẹ̀síwájú. But if you don't go forward. O lọ rẹ̀ ṣe jáde kílẹ̀ pé kílẹ̀ rẹ̀ ni tó fi jókòó síbi títí ó fi kú. But what will say yet till you die? Ọ̀rẹ́ o. Friends. Ọ̀rẹ́. Friends. O gbúdọ̀ kú láláì mú àyànmọ́ rẹ ṣe. You should not die without. Fulfilling your destiny. Ogbó tá a ti pèsè sí ibè akọ. Everything that we prepared for you there will just go to waste. Àyànmọ́ yẹn akọ ṣòfò. And that destiny will just go to waste. O nílò láti dìde. You need to arise. Kọjá lọ síbi tí a ń pè ní ibè. Go to where we call there. Ọlọ́run ti pèsè rẹ̀ fún ọ. The Lord has prepared it for you. Ibè ló ti máa máyànmọ́ rẹ̀ ṣe. That's where you receive your way to fulfill your destiny. Àláyẹ̀ yẹn lè ṣe. That sweet dream will come to pass. Ìránrere tó o ní yẹn ó lè ṣe. That good prophecy will come to pass. Kìkì kó o gbé ìgbésẹ̀ ni. It's just for you to take a step. Àwọn kankan wà tọ́lọ́run ní bá ọ ṣe. The Lord will not help you to do. Ọlọ́run ní bá ọ gbé ìgbésẹ̀. The Lord will not make you take a step. Ọlọ́run lè fọ. The Lord will speak. Ṣùgbọ́n ìwọ ló máa gbé ìgbésẹ̀. But it's you that will take that step. Ẹ jẹ́ ká wo àpẹẹrẹ kan. Let's look at an example. Kó lóde pé a gbàdúrà. Jẹ́ ká lọ́wọ́ sínú ìwé Genesis. Book of Genesis. Wòle Genesis orí kọkànlá. Genesis 11. Jẹ́ ká wo ìgbé ayé bàbá. Abraham. Tí Ọlọ́run kọ sí wípé kó lọ síbi tí a pè ní ibẹ̀. He should go to the place where we call there. Did not arise. Na àwọn wọ̀nyí àwọn aròyìn nípa àwọn dẹ̀tẹ̀ mẹ́rin. We talk about these four lepers. Wọ́n gbéra. They stood up. Wọ́n gbé ìgbésẹ̀. They took a step. A sì rí àbáyọrí ẹ̀. And we can see the result. It ended in joy. Ẹ jẹ́ ká wo ẹni tó bí o. Let's look at. Tí o gbé ìgbésẹ̀. A parent did not take the step. Ẹ ká wọ nǹkan títí ẹ yọrí sí. Let's look at what happened to him afterwards. Jẹ́ ká wọ ìwé. The book of. Genesis. Genesis. Orí kọkànlá. Chapter 11. Jẹ́ ká wo ẹsẹ̀ 31. Verse 31. Tí a sì máa bá ọmọ rẹ̀. Àti Lọ́ọ̀tì ọmọ Háráni ọmọ rẹ̀. Àti Sáráì aya ọmọ rẹ̀. Aya Ábrahàmù ọmọ rẹ̀. Wọ́n sì bá wọn jáde kúrò ní Uri ti Kádíà. Láti lọ sí ilẹ̀ Kẹ́náàni. Wọ́n sì wà títí dé Háráni. Wọ́n sì jókòó síbẹ̀. Now. Bí sọ wípé. Bible says. Tara. O mu Abrahamu. He took Abraham. Ọmọ rẹ̀. His son. Now. Tábà kíyèsí. We look at it. Bàbá wọn láti verse 26. From verse 26. Wọ́n tán ẹ̀jẹ̀ ká wo verse 26. Verse 26 ma. Tara sì wà ní àádọ́rin ọdún. Now Tara lived 70 years. Ó sì bí Abrahamu. Yes. Nahori. Yes. Àti ara ni. Now mo fẹ́ sọ ìtàn Tara fún ọ. I want to talk about the lifestyle of Tara. Tara jẹ́ ọmọ sábà. Tó bí ọmọ. When he gave birth to children. Ó bí Abraham. He gave birth to Abraham. Nahori. Nahori. Àti ara ni. And ara ni. Yes. Tẹ́lábi Ábrahàmù. Nahori. Yes. Àti Árani. Árani sì bí Lọ́ọ̀tì. Árani ló. Àbúrò Ábrahàmù. The brother of Abraham. Yes. Árani sì kú ṣáájú Tẹ́lá bàbá rẹ̀. Árani kú ṣáájú Tẹ́lá bàbá rẹ̀. Ní ilẹ̀ ìbí rẹ̀. Ní Uri ti Kádíà. Àti Ábrahàmù àti Árani sì fi aya fún ara wọn. Yes. Orúkọ aya Ábrahàmù sì jẹ́ Sáráì. Yes. Àti orúkọ aya. Nahori ni Mika. Mika. Ọmọbìnrin Árani. Bàbá Mika àti bàbá Iskar. Ṣùgbọ́n Sara yàgàn. Yes. Kò sì ní ọkọ ní ọmọ.
Now, Sarah. Sarah. Ati so itan re. We've said it, his lifestyle. Awon mo to bi. Ina re. His own generation. Awon lo nipa Abraham. So that was Abraham. Which is our concern now. T o yagan. That was barren. O fe aya fun ara re. He gave it to his wife. Akoru ni Sarah. His name of his wife is Sarah. Now, Bible we pe. Bible says. Sarah wa mu Abraham. Sarah took Abraham. Ati Lot. And Lot. Omo Harani, Harani omo Abraham to ti ku. And Haran, Lot, the brother, the son of his brother, that Inye died. Ni pe Tera, omo Abraham omo re. Tera took his son Abraham. O si mu Lot omo omo re. And took his grandson Lot. Now, ati Sarai aya omo re ti se aya Abraham. And Sarai, the wife of Abraham. Bibeli wi pe won si jade ko ni Uri ti Kaldia. And they left Uri of Kaldia. Lati lo si ile Canaan. Go to Canaan. Yẹni wípé Tera ní ṣe pẹ̀lú Kenani. That Tera has something to do with Canaan. Mọ́nìbà gbé ìlú Uri ti Kaldea ilẹ̀ tá a lè fi mú àyàn mọ́ ṣẹ ni. Don't forget that Uri of Kaldea is a place where we cannot fulfill destiny. Uri ti Kaldea ibi tí ògo àti ẹwà Ọlọ́run ò ti lè fara hàn ni. It's a place that the glory and the beauty of the Lord cannot show. Ṣùgbọ́n Ọlọ́run kọ sí Tera. But the Lord told Tera. Torí pé ní ìsinyìí a rí pé Tera ló mú Abraham. You can see that Tera here took Abraham. Torí pé wọ́n ní wọn lọ sí Kenani. You can see that they're going to Canaan. Ìgbàsódì chapter 12. Ṣèbọ́ Ọlọ́run sọ fún Abraham pé kó lọ sílẹ̀ kan tó ń fi tó dẹ̀ délẹ̀ Kenani. You go to a place I will show you which is Canaan. But níbí yìí, kì í ṣe Abraham ló mú Tera. It's not Abraham that took Tera. Tera ló mú Abraham. It's Tera that took Abraham. Ìyẹn ni pé Tera gan lẹni tó fẹ́ lọ sí Kenani. That is Tera even want to go to Canaan. Ó ṣe ṣe kọ́lá ti kọ sí Tera. Because that the Lord has spoken to Tera. Tó bá fẹ́ kí ògo ìdílé rẹ̀ ó yọ. The glory of your family to show forth. Tẹ́ ẹ bá fẹ́ máyàn mọ́ṣẹ́ láyé. If you want to fulfill destiny in life. Ẹ gbọ́dọ̀ kúrò ní Uri ti Kaldea. Ẹ gbọ́dọ̀ kọjá lọ sí ilẹ̀ kan tá a pè ní Kenani. You must go to a place we call Canaan. Má ṣe bàbá ní ìgbòho ṣe. Don't forget that after all. A pe ilẹ̀ Kenani ni ilẹ̀ tó ń jọ fún wàrà ti fún omi. We call Canaan a place of a land of flow with milk and honey. Uri jẹ́ ilẹ̀ aṣálẹ̀. Uri is like a land that is desert. All of Chaldea. Ó jẹ́ ilẹ̀ aṣálẹ̀. It's a desert land. Màá bíbélì pé ó mú wọn jáde. They went out. Tera. Ó mú Abrahamu. Ó mú Lot, ó mú Sarai. He took Abraham, Lot, and Sarai. Wọ́n jáde. They left. Wọ́n kúrò ní Uri ti Kaldea. They left Uri, all of Kaldea. Wọ́n lọ sí Kenani. They went to Kenani. Ṣùgbọ́n bí wọ́n ṣe ń lọ. But as they were going. Wọ́n wá dé ìlú kan tí wọ́n pè ní Harani. They got to a place we called Haran. Wọ́n wá tẹ̀dọ̀ sí ibẹ̀. And they stayed there. That is, wọ́n tẹ̀dọ̀ sí wrong place. They stayed in a wrong place. That day. Ibi tó jẹ́ ibi. Tí Ọlọ́run sọ wípé kí wọ́n lọ. The Lord asked them to go. Ó ní ilẹ̀ Kenani. It's a Canaan land. But that when they got to Haran. Ṣùgbọ́n wọ́n sọ wá dé Harani. The Bible says and they dwelt there. Ìbẹ́ni pé wọ́n gbé níbẹ̀. Ó yẹ kí wọ́n lọ sí Kenani. They should have gone to Canaan. Kí wọ́n lọ tẹ̀dọ̀ sí Kenani. To go and live in Canaan. Ṣùgbọ́n wọ́n dúró sí Harani. But they stayed at Haran. Now dàbí pé they dwelt somewhere. Wọ́n gbé ní ibì kan. But in a wrong location. Ṣùgbọ́n ibi tí ò jẹ́ tiwọn. And I said and I told you earlier on. Mo dẹ̀ sọ fún wa lákọ̀ọ́kọ́. You can only be allocated when you are in your location. Ó lè fún wa níbi tí ó nǹkan tó yẹ wá níbi tí ó yẹ kí a dúró sí. Dípò tí ògo yẹn bá ti farahàn. He said for this glory to show. Kí ló ṣẹlẹ̀ sí Tera? What happened to Tera? Bíbélì pé Tera sì kú ní ara ni. Tera sì jẹ́ igba ọdún lé márùn-ún. Yes. Tera kú ní ara ni. And Tera died in Haran. Ó kú láìdé, olókú láìdé ibẹ̀. He died without getting there. Ó kú láìdé Kenani. He died without getting to Kenani. Ó kú láìmúlérí iṣẹ́. He died without getting to Kenani. Ọ̀rẹ́ o, kí làálàá rẹ má bàa já sásán. So that your not going there. Ibi tó ti nílò àdúrà rẹ. This is where you need prayer. Olúwa níbo ni. Ibo la yanmọ mi a ti di mímú ṣe. Where is my destiny going to get from? Àwọn olórin kan kọ inú orin rẹ. Some songwriters sang wọn their song. O gbọ́ pé ọjà ń tà níbì kan ló gbé gbá. You hear that the market is going booming in place where to take wọn your market there. Wọ́n ló bèrè lọ́wọ́ orí. You don't ask from your destiny. O gbọ́ pé nìkan kọjá lọ ibì kan. You are hearing that some people are passing to one place. O bèrè pé ṣé kí n lọ. You are not asked that should I go. Mo mà láìkì dá fídíò. I like David. Ẹ jẹ́ ká wo ìwé. Let's look at the book of. Ìwé Samuel kejì. Second Samuel. Mm-hmm.
We Samuel keji ori keji. Second Samuel chapter 3. Chapter 2. Second Samuel chapter 2. Je vais vous verse 1. Verse 1. Yes. David the berry on to se laaro e na re. What you want to do to this one? What about the berry lowo Oluwa? You need to ask from the Lord. Oluwa. Lord. Hey, igbeda o le kin gbe. What step should I take? Mo so fun o. I tell you. Ayo lo re ma ja si. Your life will resolve. Because pe abato lododo ba da. That thing that only ayo yo ja si. Shall also resolve. Be to fe to resolve in joy. You put your will on the Lord. And put your trust in him. And he... David be lowo Oluwa. Wi pe now nisiyi ati fi ororo yan da David gege bi oba. Now David has been anointed as a king. Ṣugbọn Saul n le pa David kiri. But Saul is going against David up and nisiyi. Now Saul ti ku. Their Saul has died. Now David lati wa gbadua. Now David, I need to pray. Oluwa. Lord. Se n goke lo ninu okan na awon oke Judah woni. Should I go up even into this mountain of Judah? Yes. Ke mi ko de to lo si okan ninu Judah woni bi. Yes. Oluwa si fun pe. Oluwa wa wi fun pe goke lo. David si wi pe. David tun bere. Ni ayibo ni ke mi ki. Ni ayibo ni ke mi ki o lo. O si wi pe. Ni Hebroni. Now David di bere. David asked. Ni boni ke nlo. Where should I go? Olorun ti so fun Tera. The Lord has told Tera. Canaan lo nlo. You're going to Canaan. O si mu awon omo re. I took his son. O jade. He went out. Ṣugbọn nigba to de Haran. He got to Haran. O simi. He rested. Lakoko ti o ye ko simi. Where he ought not to rest. O pago nibe. He made a tent. Ni bi to ye ko ti pago. Where he ought not to make a tent. O gbe ni ibe. He dwelt. Ni bi ti ki se bi to ye ko gbe. Where he ought not to dwell. Iku ka won be o se pa. And death. Loruko Jesu o ni ku togoto go. You will not die with your Ola idea. You have an idea. Only because that idea is my father. You know, there's a place that this idea will come to pass. Ibi toro adu ati wole ni. That is where the sort of prayer will come to pass. Lomi ngba to ba se a kan gbegbe se ni patara. You just take a canal step. Ola la orina. You have a dream and you have. Lo gbegbe se. You took a step. Oh, koko fi le Oluwa lowo. You don't even first take it. Oh, koko fona re le Oluwa lowo. You not put your way in front of the Lord. Ko wa gbekele. You not trust in him. Ko wa wo boya ko ni mu ise. And he will not bring it to pass. David bere. David has. Oluwa. Lord. Igba gbe so lu ti ko. I hear the seller that. Ore niwa foro yan gege bi oba. And you actually another thing. Ke goke lo ninu okan ninu awon oku ninu awon ilu Juda woyi. Judah into the mountain of no, Judah. Go, go, okay, say you should go for. Idaun yo ti te David lo. Not enough with it. Answer. O tun gbadura si wojo si. Pray forward. O se Oluwa. Thank you Lord. Judah lo ni kin lo. Say you go to Judah. Ni ilu Judah. In the Lord of Judah. Oluwa ni ilu Ibogan ni. Where exactly? Ai bo ni Judah. Where in Judah? Olorun tun ko si. The Lord told him again. Oni Hebroni. Said Hebron. Alabajo. So that's why. Toro David fi yanju. David life was so. Nitori mo won ma bere ko to gbe igbese. Before he took a step. In gbegbe de ni patara. Ba to ko ilu re ilu Siglagi. When they took his own town Siglagi. Ti wa ko aye ata won mo ilu re lo. He took his wife and his children. Ko mu oko ara re le ninu Oluwa. He was strengthening himself in the Lord. Wa lo bere lo. He now went to ask from the Lord. Wa se nle pa. Lord should I pursue. Olorun ni ko le pa. He said he should pursue. Ba wa ba won. Now you will meet them. Ni bi ba wa si gba pada. To collect, we collect. Ore o. Friend. Ibi to lati gbadura so Olorun re. We need to pray to the Lord is here. Mo ni bi kan ta to wa ta n pe ni. Where we call dear. Bo ba de bi asiro ni. If you get their particular place. Be lo ko re ati para won. That is your destiny. Awon bi kan wa to gore ti le tan. So please that your glory will not manifest. Ti awon re o ti le yo. Your star shall not. But the Bible says Oluwa so. Wibe. The Lord has said so. So you need to pray. Oluwa. Lord. That's all why I want you to intervene in my life. Siwaju. Should I move forward? Ti o ba ni kin tesiwaju. If you say I should move forward. Ni ayibo. Where exactly should I pass? Ti o ba ni kin se business. If you say I should do a business. Iru business which wo? Business should I do? Ti o ba ni kin ni oko. If you say I should take a iru oko wo. Which one should I do? Ti o ba ni kin kose. If you say I should go for iru a, iru and iru iru and work, which one should I learn? Ah, ore.
friend. Bo ba le gberu igbese yin. If you can take this step. Wa ri po go yin afara. This glory will. Nibi la gbe danu do lose. We stop this year. Ba di ose to nbo. By next week. A o kiye si. We will look to kind of lati se. What you need to do. O to le debitan pe ni. Before you get where we call. Mo ko chalaye lose yin. I just explain this. O ta pe ni ibe. What we call. Mo fi aworan ta pe ni ibe fun. I give a picture of how we call. Awon ti won gbe igbese. Those that took the step. Ti won si de ibe. And God did. Ti won ri abayori. I saw the reward. Eni to ye ko de ibe. To get there, but took a step, but stayed at the middle, and not fulfill that destiny. And long as God wants to do it, as I expressed before taking for me, before next week, we will continue. Part 2, we will not look at what it is you need to do before you get to where we got there. Let's pray. Friend, just pray to prayer point. Adua koko. The first word. Call Jesus Christ's name. Pass off alone. You tell the Lord. Oluwa shim ni. Lord, open my understanding. Every power that opens that close my mouth, that will not make me to the next step to take. Oluwa jeke agbara iko so agbara. Let them know their power. Open my understanding. Let me know what next shim ni ye. Open my understanding. Let me know the next step. Oya sabara ubi adua. Lord, I pray that you open understanding. Open understanding to know the next step to take, to know the next step to do, to fulfill my destiny on earth, to know why I'm here on earth. Lord, I pray in the name of Jesus that you open understanding. You open my understanding so I will not take a wrong step. In the name of Jesus, that your glory might manifest. So that your glory might manifest even in my life, even in my existence. Lord, I pray that you open my understanding. Enlighten my understanding in the name of Jesus. Open my understanding for me to know that step I need to take, that thing I need to know, that I need to get here. In the name of Jesus, let's pray the second prayer. Let's tell the Lord. Tera nishi niye. Tera or add this understanding. Ati gbadura pe Oluwa ko si wa niye. The Lord should give understanding. Mo gbadura pe Oluwa yo si wa niye. And the Lord will open understanding. Sugbon tera gba isi niye. But tera ko ko debe. And still did not get there. Kilo fa? Why? Mo bere si nwo. I begin to look. O se ko je pe igbadu igbadie temporal enjoyment. My mind o le je pe igbadu igbadie ti tera ni. Boya ibi ara ni to tedo si boya ara na ni ti be tun roru o tun roju die ju ti uri ti kadia to nbo. Maybe that place is so much comfortable than hall of cards is coming from. O joko si be. He sat there. Igboran labo. Have obedience. O tun mo si ai igboran. It means disobedience. Igboran labo. Have disobedience. O tumo si igboran. It means disobedience. Je gbadua. Let's pray. Oluwa o. Lord. Ori ofe lati gboran ni pipe. The grace to obey fully. Lati debi ti an pe ni ibe. For me to get where we come from. Ki ba le ma yan ma mi se laye. So I can fulfill my destiny. Oluwa yonda le ofe ni. Give it unto me. Oya sobara nbi adua. Father in the name of Jesus. Lord. The power. Fully. In the name of Jesus. For me to get where we come dear. For me Lord. Give it unto me. Give me that grace. I don't want to die. You fell cool like man. I don't want to die without. Tera cool like man. Tera. Oh, you go to Kenani. You have to get to Kenani. The play fully with Kenani. Tera cool like man. Tera died in Aram. Kenani. He could not get to Kenani. He not finish. Rama gem kubi tera she cool like man. I want to get that man of fulfillment. In the name of Jesus. Monday le ma. I want to get that man of fulfillment. Lord, Amen. Amen. You hear my voice?
ati deyin te nwo mi lowo lowo ka kiri agbaye throughout the world mo wi pe I say isiniye ta aye re nilo you understand your life needs ti wa fi mo igbese to kan lati gbe you will know the next step to take ti wa fi mo to kan lati you know the next thing to mo do mo gbadua e mo ko si o I pray that Lord will understand in Jesus name loruko Jesus in the name of Jesus e mo ko si o ni Lord will you understand it bibeli wi pe the Bible says Olorun mi si awon apostle. The Lord breathed on the apostles. Scripture might be understandable to them. Loruko for the power of the Holy Spirit. That can open what's understanding. Ti buke niyan mo igbede to kan lati gbe. That will make someone to know the depth. Ba Loruko Jesus ko bale o. Leyin gba to ba gba isiye. After when you be understanding, you will understand the grace. Ti bu ko gboran ni pipe. For you to obey. To fi ni ku sona bi efi. That will not make you to die like that. To fi ni ku lai manya mo se bi tera. That will not make you to die without. To da do si harani lai de Kenani. Ore ofe yi loruko Jesu ko ba le o. Ore ofe yi loruko Jesu ko ba le o. Loruko Jesu wa ma yan mo re. You shall fulfill your destiny. Ibi igbega yen wa de be. Where do you get there? Ibi ogo yen wa de be. Where do you get there? Ibi rorun yen wa de be. Alaire yen ase. Iyan mo re to ni mo la ase. Iran rere to ni mo la ase. Loruko Jesu wa de bi ogo. Ni ase ti wa wa. Ni ase ti. Ni ase ti. Jesu Oluwa. In Jesus name we pray. Amen. Amen in Jesus. Adepa wa Olorun fun toruwa tun se loni. We thank God for what has done today. A fi ogo foruko re. We give glory to his holy name. Because he has been so faithful to us. O je Oloto siwa. And I pray. Mo de gba ni adura. That as you are going forth this week, ba se n lo ninu ose yi, grace of the Lord will be sufficient for you. Ori ofe Oluwa yo je to fun wa. As we are entering into another month, ba de se n wonu osu tuntun, the month of June, osu ti June, you will receive divine visitation. Angel of God will visit you. Angel Oluwa yo, miracle of the Lord will visit you. Favor of the Lord will speak on your behalf. Oluwa yo fa fun wa. For more prayer, for adura, inquiries, fun igbaniyanju, and counseling, ati ibere, you can call us on our days, our helplines, epo lori ago wa, 080-342-84190, 080-342-84190, or 0705-88-99729, 0705-88-99729. The next time that we meet on this platform, say God bless you. Stay safe. Stay blessed. Be rapturable. And I pronounce you will get there.